Èmi ò kí ń ṣọmọdé rárá. Ẹni tó bá dẹ̀ ti rí bẹ́ ṣe rí láti mọ̀ pé ọjọ́ ò fi bẹ́ẹ̀ pọ̀ lórí yín pé Ọlọ́run fi omi sí yín lára ni. Ṣé rí ọkọ mi, èmi àti ẹ̀ ti mọ rí láti primary school. Ó mọ̀ pé irú ilé tán ti tọ́ mi, mi ò mọ bọ́ ṣe ń sáré larúkọ mọ́yàn lórí. Despite the fact pé wọ́n fẹ́ yín ilé mi ni. Respect is reciprocal now. Mi wá nítorí ẹ̀ kí máa nù wọn kọ́ mi bẹ́ẹ̀. Síbẹ̀síbẹ̀ náà, ẹ try láti reduce try. Kó lè mọ mi lára kí n lè fi ká lè fi yọ close dada kí n fi use mi dada. Kó sì wà láà. Ọlọ́run á fún wa ṣe. Ẹ ṣeun lọ, any nice day. Ẹ ṣe. Mo ní kí n lọ sí kitchen, kí n lọ sí nǹkan tá a máa jẹ láàárọ̀. Ṣé rice ti dà? Rice? Àárọ̀ kùtùkùtù. Ṣé kò ẹ le jù? Well, àwọn ò kí ń jẹun bẹ́ẹ̀ yẹn níbí báyìí. Normally tá a bá jẹ́ láàárọ̀, ìmí àtọkọ mi á jẹ
fruits, you know, then vegetables. I mean, a carrot, cabbage, cucumber, watermelon. I won't compare in La Mangelaro. But about I'm being by your stay for just two slices of bread, a beer, your corn, a cup of coffee, or something like that. I'm not worried. Oh. I'm not worried. To buy pay in 30 use more, you know, Latin Lenny. Am I worried? A little bar. A gunyon, Odoa, ni in a store. A yelecon in a store near Doa. I'm just so they get to the lano. Chego. I want to go, ma. Along my droughty. I'm showing. No, the boss there, Dada. Tell me, Lode. Tell me, Lode. Mamma, you don't tell me. Oh, for tell you, no. A mashe, you know. I can care, yeah. Àwọn Africans Dakova, Tiffany Amber, Monami, àwọn tó ránṣọ mi ni wọ́n máa ń wálé wà kò ní. Ṣé obìnrin ní tíátà ó tó ránṣọ ni? No, come on, kí n ka àwọn Fashion and Style magazine, you know, Infinity Fashion and Style, kí n wo program Fashion and Styles kankan. Well, alhamdulillah, Rabbil Alamin. Mo gbà ló yẹru. Then, that's okay, whatever. One ping, so the first ping on back. Oh. Ah. Okay. Kill a hair, she be by. Stark illiterate, little girl about me, no late. Girl, you don't know anything. Well, ojo ko ama ikeyan siya ni alaja o da ki ama ni ya ngba mi dan ko ni ito ma fun problems ara ni o se gan ni o owo ya ma ru ko ku gbogbo gba you know ni ton wu e oke oke le aye nfo mo ko eh ya la dura to ni ko sha dura ma fa dura ma wa o gade mi ife ogbo nkan to lo se fun mi yan 170 le mi ate ijijo soro si o lo nfi 150 ran mo si mi ko da now ko da mi like e o ah mo le ka pe ni ti e ri wa ti binu yi sa pa ti mo de fowo ranse ti o pe wa ti ran mo si mi pe ah wa o dun ni o owo yan o pe o ku yi bayi u sa de jeri mi ma fi ranse lesekese sugbon sa ni bi temi ate ijijo soro si iwo na wo lati gba to ti denu asoro ki life wa ti change ati mura dada ati wo designer o ti ye gbogbo nkan ti yato ladugbo nsi awa ni current champion o mo ni okan wo pe bawo la ara bi sese mbo na ti o de mo pe owo mi wa legbe kan to nse kini to mi sa wa lara ola ti te la wa fi mi ta ba de ti nbere lowo e ko ma fun wa lasiko ma ma fe to mi dun mi especially emi ma fe to mi dun mi rara o ti ma ti fe ni ko fun mi sike na emi na te ti ri bayi mo ti ri pe wa oke inu mi na de se bi 20,000 naira ni oba ori e oba ori e Ola baba omo lo momo yin. Nene da ke jari. So funi abadura. Ani ko gbadura Olorun po fo. Eh. O tu da jari ore mi. Eh? Oke oke le ye nfo. Eni ore mi. Ni tuto. Ti mi o ba ni puro fun yin. Ti mi o fe da ise si Olorun oba Allah. I'm opening your shame, you. Shugunsha, see if you're coming up, Bali. Try to talk to me, Bali. Roll on my opinion. Kiddie, she will call her money, dance, so you know. Ah, go, to that
je oro omo bibi e ma fi lo mi rara ko ko si mo ti mo fun e to gbo to gba bi si mo ro be rara sori mo ri ka ninu alquran mi mo bi pe iko ninu ese to tobi ju teyan le se si olorun eledumare ni pe ki eyan ba olorun ba worogun abi ko pa nkan mi mo olorun ba to nsin emi oni ko bo olorun ba worogun emi de mi ko mu nkan mi mo olorun ajo ni mo ni ko se npo mo bibi ajo to ba te se medical nko lo hospital lo se check up ka mo bi ta ma face bc ko mi se se bayi mo se ere wa lenu na je ko ti gba gbe mu ka ma be no sam mo re ah ga o to to bi olo lo ko medical ze no ati ma se te so mu adura sugbon boya to wa to bi 50 years olo wa gba duro bc medical is not machine. Sugbo o pe bo yo na ma gbo ori kaluku lo wa ye aye yi ki se tani kan ki wo wa kemi wa ka wa sere o emi o wa ye ibi ni temi wa ye ire loju e dare o to bi mo ni o ya ka lo ka bro ala re sha mo Allah wa la ta la mo le sho pa me ma jo ka du da a jo ka du gan ni a mo sha mo kan be won a mo du ni o ko me ma ra fi wa jo ka du o mi o aba ye fe da si ni sha re o se mo jo wa ba na ba so ke baba kan lo lo bi wa ko de ni okay e dro no ojo oni ka gbori lo sibe se ka lo lola ni ra iye ti so ri pe ka ma ti wa lowo e pe ka duro je to e lo se fun wa lowo oni be ki bi saye fa won mo aye o so ya ta bile ale ki ro lu se e ni tuwo to ba mu yin won no ibi ani ma ko e mo talika e wo ni were ma de ma play tata ya lo ma play shiko se shin ko la fe ko je bi ni ma de ma lu enu osi bi enu gbe kiri e soro ta lo pe ye soro gan e wo lo osi so se yi ko ta ko to wa ye wa ta na ko si wahala ohun re elanu kambi e ma mu lo o ma ni gargadi gargadi debi o da na atjo n lo jo yen ni sha mo okay na okay na en temi okay ya ka so nse kadu ba lo se n lo gan gan lo jo yen gan na okay e mo kan to ba sele sey lati owo e ta wa Olorun fa ji ma so lo. Rau erebe. Erebe lau. Aye le. Rau erebe. Erebe lau. Owo le la lo. Ka o ma ya o bi se o lau erebe. Oya. Aye. Kilo is
ṣe mọ́kò tó rí òun pé rárá tí gbogbo ọpọlọ ẹ ti dàrú kí ni problem ẹ náà. Sọ fún mi kí ni nǹkan tó wá ṣe ń bíbà ilé ni. Ọ̀rẹ́ ẹ̀yẹ ẹ̀yin náà mọ̀ o, ìkómọ́mọ̀ ìyá ẹ̀ ni mo wá ṣe, ìkómọ́ ni o. Olùṣì ni ìyá ẹ̀, olórí burúkú ìyá ẹ̀ sọ fún ẹ pọ́ ti ṣèkómọ́ látànà. Ẹ ṣèkómọ́ lẹ́yìn mi. Ọ̀rẹ́ ẹ̀yẹ tí mo ti bowó jẹ́ ń gbowó tá a máa pọ̀ tá wọ́n wọ́n security wèrè yóò máa jẹ́ ká wọlé mà ní tádé aṣọ tádé àǹkárá. Bàbá wèrè ni wọ́n ọmọ tó ń pè ní kádírì o ò lórí rárá o ò lórí tó ń rò. Ìkómọ tí wọ́n ń sọ yẹn torí ẹ̀ lèmi ṣe dìdà yìí tí mi tí ì lọlé mi tí mi wà ń bí tí mi tẹ̀ pa síbi. Olóṣì ààrẹ wa ń bọ̀ ìwà àtàwọn wèrè tẹjọ́ ń kóra yìí kiri oníwọ̀ wá ṣe kò mọ̀. Ìkómọ kọ̀ ikọ̀ ẹsẹ̀ ni ó gbọ́dọ̀ kúrò níbi tó wà yẹn o. Kì má fún ẹ lépè àbí àmọ́ dúró mọ̀ ń bọ̀. Ọ̀rẹ́ ẹ̀yẹ ẹ jẹ́ ń pọ̀ ọ̀rẹ́ mi tá a jọ wá ń gbà yín. Dúró máa bẹ̀ pé wọ́n jáde nísìnyí. Wọ́n kà á ń kọ́. Kí ló kè mí pẹ̀lú yẹn lọ́sùn? Jẹ́ ọ̀rẹ́ ẹ̀yẹ. Bí ti wá o? O ti yẹ àdéhùn èmi àti ẹ o. O ti sọ̀rọ̀ di bá mi mọ́ mi lọ́wọ́ kílẹ̀ o tó mọ́. Ibro ṣé kìí ṣe pé o fẹ́ pa mí tìbí aṣọ tó gbó? Paetik ẹ̀. Paetik bí ti wá o. Ìwọ máa wò. When was the last time to sun yàrá mi mọ́jú? Ìjọ wo ló sun yàrá yìí mọ́jú last? O lè rántí. Bẹ́ẹ̀ àdéhùn tó ṣe fún mi ni pé ọjọ́ márùn-ún ló máa fi máa wà pẹ̀lú mi. Tẹ́lẹ̀ èmi àti ẹ la jọ máa ń ṣẹ́kù time tí mo rí nǹkan àlejò mi time ovulation mi gbogbo ẹ ló mọ ń gbà yẹn. Nísìnyí ò rántí tó bá mọ̀ gbà tí mò ń ovulate time wo ló mọ̀ tó yẹ kó súnmọ́ mi. Sweetheart, ọ̀rọ̀ rí bó ṣe ń rò yẹn. Ó ṣàmọ̀ pé Dunni ń tọ́jú ọmọ lọ́wọ́ and the baby is my first child. Ó ní kó dẹ̀ ṣe ní ọmọ tí mo ní. Dunni nìkan lè dá gbé gbogbo ẹ̀ náà. The baby needs my attention. Atunwo ati mama e. And you know it. Jo, go endure for a while. Ọkùnrin. So, baby nìkan àti ìyá ẹ̀ lọ need attention ẹ̀. Èmi ò need attention mọ́. Tó fi jẹ́ pé láàrin ọjọ́ márùn-ún agbára káká ló máa fi lójú ọkàn pẹ̀lú mi. Mi ò need attention ẹ̀. Ìyẹn náà ti nice. Okay, look. Ṣebí mi ni bí ń sin àbí? Ajọ máa wà tí lè ṣe máa mọ ni. In fact, mi lè má lọ ibi iṣẹ́ lọ́la. O tí lè lọ ibi iṣẹ́. Ẹ tí màá lè tún lè jí láàárọ̀ la, owó kù sọ owó ẹ. O lè dìde láàárọ̀ la, ojú la mi má. Mi ni oyè Jamal. Yes, ọmọ yìí ni. Ọmọ wo, èwo nú àwọn ọmọ. Jamal. Ẹ wo ṣílá rẹ̀ ń gbóná fò bó ṣe ń gbóná àfi fò bí iléeṣẹ́ bírẹ́dì mo ní ha mo yí sọ́tún mo yí sósì mo tún ní àbí kíní inú ìwọ ni gbogbo nǹkan tó fún mi lóògùn inú ìwọ gbogbo ẹ̀ pátápátá ni mo ti lò fún ó ṣà ń ṣe bákan náà bó ṣe ń ṣe òye mi ẹ má dá dẹ̀mí nìkan tó rí ọlọ́run wá bá mi wò ó. O rẹ̀ sọ gbogbo nǹkan tó fẹ́ lò lò ó fi pa gbogbo ara ẹ̀. Ewé má jẹ́ kó mọ yí kọ́lé mọ́ mi lọ́wọ́ jàre torí ọlọ́run ẹ wá bá mi lọ bójú tó ọmọdé yìí mi ò mọ nǹkan tó ń ṣe mọ bó ṣe ń ṣe o. Àfìgbà tí ìwọ ọmọkùnrin yìí decide láti tán mi ní sùúrù ó wọ yàrá mi wá ní àsìkò yìí ó ṣe dúró kó ṣe dí àbí bóyá láàrin wákàtí kan sí méjì mo fọlọ́run bẹ́ẹ̀ oògùn fọ́ àbí. Kí ló ṣe táìmù tí mo wọlé ṣe ti há lẹ́kùn ni àmọ́ torí mo tún kọlẹ̀kùn nígbà tí mo wọlé ẹ̀dẹ̀ ní wọlé tí bá ṣọlẹ̀ wọ sára yìí ẹ̀ tí ìbọṣọ ẹ̀ sí ní òhò tẹ́ bá tẹ̀ wá ń hòhò gan kí ni wà láàrin àwọn mẹ́tọ̀ọ̀ta tí gbogbo wa ò tí ì rí bí kankan náà ni. Mo ya ẹgbẹ́ ló bá mi wọ ọmọ yìí má dẹ́dẹ́ mi nìkan ọmọ yẹn ń yọ mí lẹ́nu
mi o de mo nkan to to mi mo nkan to se se mo se ru ere ni o ya Kadiri. Ah. Ogbo esun kale. Didejo. Wo Kadiri. Ki lo ni to fun disturb. Ki lo nda mu mi fun. Eh? Ki lo fun oro emi mi? Je ki n fere rururu si mi tori Olorun ki lo fe gan ah mo n da in lam se mo ni bere fe to mi nigba te n fe to mi dun ah ebi n pa mi ah se ba se jo so lele ni se boju se rire ta fi n jobi lo je ide ni iye e to were wo lo n bere fun abo sire ni ki lo fe ki n se fun e ti mi o se fun e gbogbo won ti mo n ko fun e nko o to ni danfo ni ara danfo mo to ti mo ra fun e n bo lo gbe si se mo bere wo ni niba lowo e ni abo po won fun mi ri njo ti lo moto mo bi eni o po won fun mi ri iye o wo deliver ba o ati na ah mo ti fi so mo oko mo ti fi so mo ale ah ni na lowo na shamo eyin wo lenu emi ata won mo ko aye na ni ati na ngba ti wa ta mo ko aye te de nu wo ton te fi so mo oko mo ale se en to nwa moto o lo mo osise mo oko moto le se ko ko wo deliver wa o de pa mi ko tu na ko fi somo oko mo ale wa ta mo ku aye iye e ja gbagbe e menu ko lori e ka gbagbe kini ori oro danfo ina ni ke lo se danfo iye e je nsalaye fun e fe gbo ni mi na de so se ro to jo kan bayi to ro ti pe ti pe kan bayi ojo yen lo wo lo iye ha kadiri kadiri ah wo jo wo didi danfo lo ah Kadiri ti n paro ore le pa iye kin gbogbo aruwo te n pa yin na ah o be se n paro mo lojo wo danfo le n paro oju to ye pe gbe odidi le lo le wa lowo danfo laso laso melo n danfo oju ti gbe lo iye ah ojo wo odidi danfo lo mo e lowo iwo fun ara re si wa n bi ojo yin o de gbe lo ewo abala baba o nkan te mi so iye mo ni do mo ni do ati pe iye se ti gba bi ki mo ni mo fe lo meka ni ah o ye kin ti ma lo double savance emi na fe da laji e sa o ewo te ba tete da mi lohun ma wa ja ba yin le o mo ti gbo suru baba iwa agba to ni suru ohun gbogbo lo ni o o ti ti down fo iwa re leso eniyan kadiri kadiri o de lora ee o ma kere mo agba lo ma nda yi mo gbo iwa rere leso eniyan fi wa to da se mi lo so eduwa won mo se baba iwa ma fi lo se le se mo eh ma je ki o le so ye agba ko leso eniyan fi wa to da se mi lo so eduwa kilo sele eh baba iwa agba to ni suru ohun gbogbo lo se oro le aye ni yo toro ni bisi afiti mo o ba ni ori ti mo ro so fe gbo tutu bisi ni ori oju oko mi le mo rara
se eku pe e kan soso lo wo yara mi wa sun ni mo se nsun kere tele lowo yi Ibrahim n gba enu ona yara mi koja mo ni ori brick light e kon wa si yara e kon wa sunje emi ta won kan tin sokun bo poju asa won kan na sokun pe ko si rara pe ko nothing. Omo lo fi kewo nisin ti ara omo oba gbona leni otutu amu ye lola ode ara mi de nfi ope bi atolorun ba ti e ba mi se ti don ni bimo fun we are calm down emi na le roju e famura. That I was wrong. Yeah, buru. Okwe o wa sinu yare rara o de mo po mu oju oluwa nothing yen buru so ti o ya ku lori awon obi e o lo salaye nkan to nsele fun oriso isi oriso bi si won fe lo dari ta lo fe ba mi gbe o salaja ni ki n pe ki n so fun o ma nigba ti oju ma n tiyan ma to kejo lo si ile mu ma ni mo to kejo de o I won't to to lo so re mi o ti sun mi nsin patapata. Wọ́n mọ̀ kí a máa fàdúrà sí i. Ó sì ní. Ṣé bí Mùsùlùmí òdodo ni? Ọlọ́run á gbàdúrà ẹ̀. I pray so. I sincerely pray so. Ọlọ́run á ṣe tí. Oda awọn titi apẹja da awọn titi ẹja o wa o ẹja o wa ẹja o wa iyawo da na saro igi kokojo e waye igi tutu oniro bi lo ja ora dan o lo ofo be se bo rende molis jojojo oli kan kako eh duni mo ti n kilọ fẹ má ma pè mí ní múlíkà kákò má ma fi kákò sorúkọ mi o. Pàdé ẹ má bínú o ti gbọ́ má bínú. Ẹ kú jókòó. Ẹra ma. Ẹ rọra o. Ẹlẹ́mà. Ẹpẹ̀lẹ́mà. Àwọn ọmọ mi ń kọ́. Ẹṣẹ́ gbogbo wà ń bẹ̀. Ẹṣẹ́ ẹdẹ ṣe kú tọ́jú wa o. Ọlọ́run a máa tọ́jú ẹ̀yìn náà. Ẹṣẹ́ gan ni. Ọlọ́run tọ́jú gbogbo wa. Àmọ́ mi mo ní kí wọ́n dágbére fún ilé mi tí ń lọ sí ṣọ́ọ̀bù. Ok, ó dàbọ̀. Ó dàbọ̀. Àmì Elédùmarè. Ó dàbọ̀ o. Ẹ ṣé o. Ẹ rọra o. Ẹ lẹ o. Ọ̀rẹ́ mi, kí ló dé tí ìyáálé òrùnyún ní látọjọ́ ẹ? Káàtì wa sọ pé kò bímọ fọ́kọ ẹ tẹ́lẹ̀. Ìwọ dé ti bímọ nísìn. Inú ìwò epo yẹ kọ́nà dẹ̀ lè ṣí fóun náà ni. Ẹyin méjèèjì ẹjọ́ máa kọ́ ọmọ lùbọ́. Ẹbí kò ṣe é ṣe kí mo ṣì sí ọ̀hún jẹ́rì ẹ̀mí yẹ̀yẹ̀ ẹjẹ́ ìmọ̀ àfẹ́fẹ́ ẹ̀jẹ̀ àgbà fọmọ. Ṣé wọ́n rè so lórí akọ̀bẹ́pẹ́ ń so èso ni? Irọ́ ni o. Ṣé pé àgàn ni wèrè yìí? Tọ́lá ti ń gbọ́ àgàn. Akọ̀bẹ́pẹ́ ni bó ṣe wà yẹn. Wọ́ọ̀rẹ́ mi, ṣe fẹ́ gbóò tọrọ. Ọpẹ́ lọ pẹ́ mi lára Ibrahim. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ gan pàápàá. Ibrahim ò lè lọ́mọ láyé láíláí kò lè ní ọmọ ẹyọ kan báyìí. Tẹ bá wá gbọ́ pa láàárẹ̀ bó ṣe ń lọ yìí ojú ló rọ̀ o. Tẹ bá wá rí ikùn ẹ̀ tó yọ tó ṣe kùn rẹ́gẹ́dẹ́ báyìí. Ìjú ni kò lè lóyún láyé. Wòdùn ní ọ̀rẹ́ mi Ọlọ́run fi bẹ́ẹ̀ ṣe nì kí wọ́n máa pamọ́ jọ bí eku ẹ̀dá kó o máa bẹ́ẹ̀ tọ́ wọn àbí wàá ní kí ni mo sọ. Àánú ẹ̀ dẹ̀ ṣe mi ṣá.
ki lo se were alaana ara samaria se eni nkan to wa se mi ki lo kan ti e o ba nko bi o ba nko ma bi mo nkan to ba bi ni ko ran wo ya wa ga e o ba ma ro mo bi ko si to ka wa soro o re mi e wo lo ko si yi gan ti e ke ti e ni gan ju ni awo ju bele ah omo o ye mi wo wo mi la to kede le awa la si wa n gboro iwo lo ti kuro n gboro awa ta de si wa n gboro yen gbogbo n to ba nlo ka ba se kini ka ma ba won ja si abi kilo ti ri si ah ore mi o ba te ri nkan to sele so ba se mo bayi lotu lo si nko sa ri pe ah ile yawo mi ile yawo gbe ni kile wo lara mi aje kan ti mo ju do wo e da kan sa re da kan sa se kin bayi si ewe lele ati mo pe ta ba de bi nkan to ma fun wa na re olohun dun ni o ma nse mi gan kini gbogbo eleto lo gbele ah o ma nteju mi mole o se ma gberu ele ife mi se mi mo ele ri loju e o ma mo nkan to nso po mu yi kini omo gbe sakuro lejo eh paje se mu dani amori mo mu dani emi gan mu te ri omo isa lo gbe lejo eh mo nkan te fe fi le yi e fun mi ni fe ki n da si o a lo sejo esin esin o ile isi Well, if you're not careful, we are for any high blood pressure. I'm a Kenya kiddy. Anyways, meet your best friend. We will be running all the time. Come on, need a little release. So, at this point in time, go to close out of here. So, come on, release when the restaurant party bar near here. You believe me, I tell you. A lojo ko si be a se gbadun de a gbagbe gbogbo sorrows wa kini lojo ko si restaurant si mo ni ise ti mo fe se l'office o se to wa ise wo ni ise wo ni je je a lo ti pari ise bayi bi mo se n be soro ko lo soke ko lo gbe bag en office ko ma bo ka jo stroll out yes no for concern a mo fi si ti mi ba ni elore bi si olohun ma ti ya were o wo o so Down, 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 down. Ohun ti n kun ni gbogbo ile. Dona lo habisi. Báwo ló ṣe ṣe? Báwo ló ṣe gbé ìyá yìí débi báyìí? My dear, military tactics, extreme pressure. Oh yeah. Mo fi gbé ìyá yìí débi báyìí. Má rò ó. Wò ó túra ká wò. Gbé gbogbo ìṣòro yẹn gbé sẹ́gbẹ́ kan. Mo jura nù kó ṣí ọ̀rá rẹ̀. Gbogbo àgbé yẹn jọ. Ọmọ kẹ́, ìṣe malt yẹn dùn. Come on, cheers. A toast. No, yeah, cheers, Ara. Bully, cheers. Be Maltese, okay, cheers. Bebe. Yeah, German agent. Yeah. To happiness. To happiness. Hey, senior. Benjamin! Wrong, okay? Romoke Adejare. Romoke Ibrahim Salisson. Not lo pale mu e lo. O ga o. Good to see you again. It's nice to see you too, sir. Mi o fura pe mi lo wa. Won sha o ko onu re le mi ba boju eyin. Lo ba di Romoke. Báwo ni family ẹ̀ ń kọ́? Àlàáfíà. Iṣẹ́ ń kọ́.
Can you go to so my number? I'll be you. Yeah. 0 8 0 Okay. 2 3 1 6 2 0 2 0 4 7 4 7 Right, yeah, I'm done. Hmm? Wrong, okay. And you read? Ah, you mean me? What's wrong, G? Sebe lati odun ti o ti mari o romo bi ba lo se wa nko crazy. It has not been easy. Yeah, I can imagine. Kere ko loju en to ba nwo mo ri ni oko o ma so fun mi ni ba pa julo ni ru awujo ti ati wa e iru society wa. O da ro mo ke kini awon igbese ti wo gan lara ngbe ati pe igbiyanju wo gan lo ti se lati ro mo bi a sha ti se amo e test iro won wo lo ti se emi se test pe o se test like se literate ro mo ke ma e ko be gbo se ma do se test. Testi. Ko si nkan kan ti test first of fun mi ti mi o ti mo. Confirmation wo mo tun fe ju eyi te mi gan kan fun ra mi ti mo lo. O to be ni pe mi o fe fira mi lo se leya lo hospital. Mi fe touch ri ara mi fun gbogbo aye lati ri. Mr. Benjamin. Emi gan kan ni nkan se. Toto ni. Emi ni kan se. After all, obirin mi sa ti bimo foko mi. Iro ni. Pe obirin mi ti bimo foko e. Latodun. A je pe ko si problem lara toun. Se wa ri pe oro temi gangan bayi lo n fa moju to. Oh. Yala gba. To ba je pe be wa ni o. O da pe spiritual help lo ni do tori o so si ni o bi mi di won foko e pe kan ko so ko e iwo ni kan se e you need spiritual help. Spiritual help sha yeah. Ewo mi o ni interest ninu awon nkan be yen mi o believe ninu e papa won so esin mi o ko fa mo eru nkan be esin mi lodi si o taku romoke romoke olorun gan ko ajo ba ti mi ni a lo sogun ah tare la nbe so let me tell you o le ma joko ko ma wo re bayi na o mo gba to ti mari ni you have to do something fast about it wo sorry. Ibi toro de duro yi o de pese la ma ti bo kini o kokoku se test ikan nu meji yi awon kan o ti appreciate effort yin Mr. Ben o se test yin ma fe faramo die e mo ki gbogbo eyin eyan mo ma wo mi bi alaini kan se. I try testing it, but pe pe mo ndo ta se ri ara mi ni mo mo tele mo mo to se mi mi kan le accept no sha gba ko se a se nkan to ma se nkan be ti e ko se test na ka ti e wo e si ta ma ba bo ma e pele madam e se doctor e ku je pa sa yeah e se doctor.
Ah, madam. Fertility test ta se fun yin. O je ko ye wa pe e wa okay gan. And ko si nkan kan to stop yin lati ro mo bi. Your fallopian tubes are okay. HSG o wa okay. No hyperplasia, no fibroids. I mean, you are just too perfect. Doctor. Mo gbo ti yin o. Bo e gbo ti. Ani awa meji la nwa omo. Emi atoko mi la wa involved. Awon ti ni omo emi nikan ni mi ti bi. Se mo iyen je ko ye mi pe emi gungun mo need attention. Eyin le ro be. Se o kekeke mo se so le nkan. Ba se se test fe yin. Ta clean yin pe perfect. O ye ka roko yin na ka se test fa won. Se mo pe eyan meji lo nbi mo. Eyan kan o le domo bi. Tokunrin ba mu ti e wa. Tobirin mu ti e wa. To ba papo lo ma do didi. But tin la se sin pe wa okay. Nobody knows about your husband. To tokunrin o soro. Obirin lo ma take care e. Mo ti gbo ti. E ma je ka wo be. Sherry. Ba gan se wa lokunrin be lo wa lo bire. Te ba wo dada ni kekere awon mo kan mo wa to ma ni se gidi. Leke ba to ma wu si won leke ba. Iru amo be yen. Se gidi yen ti won ba wo dada to won toju e dada. O ma nfa airomo bi fun ton ba dagba segede e ke omode e keji teyan ba ni accident to lo fori sese awon nkokon wa ninu ori to je pe ko gboro wa tampered pelu ti nkan ba ti se ko ni le send signal si nkan mo okunrin de bi pe a le di omo e keta e wa awon obirin ton ba loyun emi ninu won te ba wo ese won bayi e ri awon isan to ma dide to ma da bi aran o se nse won yen o wa lara okunrin na sugbon tokunrin ko nse ese won lo ma wa ibi apo to wa ni bi abe nkan okunrin won ba lo ma wa iru omo okunrin be ato won o ni le ni agbara de mi po ma fe di omo so nkan ti mo n fe lati je ko ye yin ni pe bi agan se wa lokunrin be lo wa lobirin tori ko ke nse okunrin nikan lo n bi omo ko de ki n se obirin nikan lo n bi omo seri nkan to ma n faru awon kan bayi o po lo isese to je pe ti ba ni ki ma ka titi aro la ni pare an kede ma wo gbogbo nkan ti mo ka sile opo wa ninu won to ni atunse opo wa ti o ni atunse e to ba ni atunse a fun won logun to ba n lo ba se ni kan ma lo atawon treatment ta ba le fun pelu ase olohun iyipada ma wa ai ti o de latunse yen na wa awon mo pe olo nikan ni ohun wo san awon kan gbiyanju ni bo se je niyan ati pe madam pataki to wa nbe temi ma fe ko yi awon eyan ni pe obirin ni koko ni agan bi agan se wa lobirin be na lo wa lokunrin sugbon opolopo wa o ki mo because we believe pe awon le ba yawo awon lajosepo daada awon lagbara lati sere ife pelu yawo won won believe pe atawon domo pe mo lagbara mo le sere dada ko ni ka todo mo opolopo ni ro ensele si sugbon aimo kan mo kan ko je kan mo bo se nse won awon to ba wa si lodo wa bayi ta ba salaye fun ta e lighting mo la ona ma mo e pe ni idi kan abi idi keji won amo bi ti a san ti se won ma ko ara e ku se doctor se yi bo be se n to gbogbo eleyi o ba mi leru de o àmọ ìdánilẹkọ tó yẹ kóró ni ẹ fún wa yìí pápá jùlọ ẹmí ọkùnrin tí n bá sọ fún yín pé èmi ò tiẹ rò pé àgàn ọkùnrin lè wà gan ó lágbára. Tó ṣáà máa jẹ kókó ni pé ẹjẹ kọkọ yín wá rí mi ṣé ti ẹnì kan wá rí mi ká ṣe àyẹwò fáwọn náà ká dẹ yọ nǹkan tó bá ń ṣe wọn pẹlú àṣẹ lọhùn ìyànà àṣẹlẹ. Olóyà oya arun titi ina oboe ala won o da won titi apẹ jade won titi ti wa gbo yi this o di fe ti are gbo gbogbo e doctor ti salaye lekun rere won ti so gbogbo bi nkan se le sele ati bo se nsele so bo se ma mu oko e wa nsin oke jo warada kó náà wá ṣe facility test ẹ kẹ lè mọ ibi tí ọ̀rọ̀ dé dúró gangan àbí
Mr. Ben. Olorun nikan ni o se mistake. Doctor yi o da be nko se mistake, o ti e dami loju ni. O se mistake. O le ma good to abi ko se result oni result mo fun mi. O se ma ni pe oko mi to ntenu mo. Eh okunrin le ni boya ko mu ko mo to nso. Oko mi ti bi mo. O si nkan kan ta fe fi pa yen re. Emi ni ko mu ni da tension jare. O gba doctor onisegun oyinbo o gba gbo a whole medical doctor practitioner to ka iwe to mo nkan to se to so olo gba gbo oda se mba be ti do gba ile igbo mo sa tu be si ro nkan kan sin ni pe se ka tun de bi kan oro mi o sun e tun fe mu mi debo mi ko le sumi bi na ba ton lori eje ton le kan na lo re ni ati e ti ma ma sore ma se kole ni anything ti ba gbo de le ma gbo okay adebe o sa ti so fun to ba nwo mo won ni kini duro ah e ton wo mo ti e wo pata tele na ni olu ewo to da mose lohun leti okun pupa baba da wa lohun amen jesus jeri ara re amen jesus wa wa amen loruko Jesu ya wa bi a se n gbadura yen lowo emi olorun so fun mi pe kilo de te n jaya lori aromo bi o tun so fun mi pe omo o wa ni gbogbo ara yin bayi omo soyi mo soyi mo yi ka bayi atokunrin atobirin Mr. Ben mo lo mo ko la ah oluwa o emi omo po emi olorun tun tesi waju olu sugbon ninu oko gbogiri biri le nbe ninu oko ko lewa en to fa idena romo bi fun yin ni ṣùgbọ́n bí olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè tẹ́ bá lè lọ nínú àwẹ̀ ọlọ́jọ́ méje àwẹ̀ àti àdúrà ogun ti di ṣiṣẹ́ ní orúkọ jésù. Àmì ẹ ṣe bí ọjọ́ méje ṣàná ni máa fi gba àwẹ̀ àti àdúrà. Kọ́ pẹ̀lú ọdún méje sínú ìlú ṣe bá ṣe. Pastor ẹ kúṣẹ́ olúwa. Ọlọ́run a túbọ̀ máa sọ agbára dọ̀tún àti gbọ́ nǹkan tó ní ọ̀rọ̀ ó ti gbọ́ ọjọ́ méje àgbà àánú àdárapọ̀. Ó pẹ́ tí mo rí ní chọ́ọ̀chì ẹ̀ kì ń wá chọ́ọ̀chì rárá o. Ó tọ́jọ́ mẹ́ta yìí ò kì ń wà. Ṣẹ́rí òkè bíbá yìí ni ọ̀jẹ̀ arókè ọ̀hún iṣẹ́ mi ló fà náà. Ṣẹ́rí wíkẹ̀ndì gan ni iṣẹ́ ìta wa bẹ̀rẹ̀ láti Friday látara bá ti mú ọ̀sán Friday báyìí ó tún di òru. Ọ̀rọ̀ yìí Mr. Sunday nìkan mo máa ń rí. Sunday ò le iṣẹ́ ò ká lára gan lọ títí. Ọlọ́run dá wa pé ká lè máa sin òun ni ẹ fi ààyè lẹ̀ láti sin Ọlọ́run. Ṣé bẹ́ẹ̀ mọ̀ Olúwádìí máa ràn yín lọ́wọ́ lágbára Ọlọ́run ẹ̀mí tẹ́ fi sin Ọlọ́run ní òtútù àti ní òdodo Ọlọ́run á fún yín Jésù Olúwa wa. Àbísíá ọ̀rọ̀ ara mi ò yé mi mọ́ pátápátá báyìí. Gbogbo ẹ̀ tí ẹ wàá dojú rú mọ́ mi lọ́wọ́. I'm getting more confused by the day. Kí ló ń confuse ẹ ní ọ̀rọ̀ tó sọ sílẹ̀ sí? Màá gbọ́ ọ, Mr. Ben mú mi lọ sí church kan. Pastor yẹn ó pray orí ìran wọn sọ gbogbo ẹ̀. Nínú ọ̀rọ̀ ẹ̀ ó sọ fún mi pé ọmọ pọ̀ lára mi gan-an. Kò sígbà tí mo fẹ́ bímọ tí mi ìdí bímọ. Ní but nǹkan ẹyọ kan ṣoṣo ló ń fa ìrọmọ bí mi. Kí ni nǹkan náà? O ò bí pastor. Wọ́n bí wọ́n ní kí n máa gbàdúrà àwọn staff bẹ́ẹ̀ yẹn. Màá wọ́n sè wọ́n ní kò sí nǹkan tó ṣe mí. Wọ́n ní mo wà ok. Test náà proof pé mo wà ok. Yet mi ò lóyún.
oko mi de ti prove are obirin ti loyin fun say what is wrong with me ibo ni wahala yen tin sele why am I not pregnant iyawo da no saro igi kokojo e wa Mr. Ben Mugg, the pastor there so fair because he was exactly. So the people say, who are not to me? Mr. Ben, try, no, not try. I'll be on you. A question tell me what February you pay. Kill one on your ass, Mr. Ben. Check Corey. Corey, no, okay. Oh, okay. Ah, of course. Good dad, kini fe wa laarin mi ati Mr. Ben? Eh, kini fe wa laarin mi ati won? Mr. Ben to je pe senior mi ni school. Just that. Oh. So ku so wo do ori re lowo mi ni. Okay. It was just being nice. I want nice one. Eh, ibo na lo sunsin pe okwe. O ti prove are. O ti be mo. So iwo nikan na lo ku ko prove are and be mo se wo Mr. Ben wake up guy ni we ki go I want to be my like him. So ki won na you know ma Mr. Ben soro so at wa le prove are bisi se ki se pe nkan mi tun wa lare eh you're not suggesting taking your date, Mr. Ben, are you? But I'm poor. I'm not telling you, sorry. But she was always you want to know be awkward to prove her. So, talk about date, Mr. Ben. But she will prove her. Amy. Date, Mr. Ben. Kim Wani, be your friend. Kim, I'll share me. Fuck only me. How wolves will lie on a shaitan or a gym. Kiss me. I gave me a letter, me on the journey. How about Mr. Rem? Please. Okay. I want your banner now, so pay tobacco juice, ta. Tobacco canes, ta. Tobacco won your conscience, you could too worry, pa. My dear. Oh, Bolo Marian, that's all wrong. Ama mi so remo bi si. Ah, tutu ma bi. Aba mi so remo. Ah, ma bi no remo, mo be. Je ka ma gbadura re. Da pe le gan ti to. Ah, o ti ko ti ni sense. Eh, ile ti to. Ah, mo ka ko ti de point e ka ma gbadura, ma gbadura ni. Ah, attention ma de ka ma gbadura ni. A tro lo kan ba. Ko si nkan to lo mi ni se. Pe ti o ni se lo po. Hmm? Po pe. Oju na lo pe si. Ma bi ti e, ma worry. A ma fadura ran lowo. Ah, on a pas la loi, je vous parle. Bien, n'est pas le mot, pas avec vous, non, ma part. Vous voulez qu'il y ait un long roumi? Pour les sons, t'as la roule. Ah, vous voulez qu'il y ait un long roumi? Ah, vous voulez qu'il y ait un long roumi? Qui est-ce que ça? Oui, on fait un long roumi. Ah! Il y a un long roumi. Qui doit se faire? You know, Jamal, vous connaissez, mais vous avez filé, et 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 last week in it even week before to jet emi o de yara mi o tun fe se n to se fun mi yo die Ibrahim oh won ke kini problem to ni no oh tell me what is your problem kini problem to ni kini go to understand ni go to we tell me in plain language kini no understand please go and sleep how could you n to so fun mi pe ma se ko lele now every time to ba jet emi mi ni ri e Kilo D, why are you doing this? Hey, hello. Joe. But I see I like also. It's my week. Hey! Your week! Out! Oshé, thank you very much. See you next week. Ah, oh, Nisha, get me, Nisha. Hey, Nisha, Joe. Last week, throughout me, week before, throughout me,
ebe ina tutu ye kokan mi o ho tun ni wa o wa so pa mo wuko omo to wuko na da tori olohun omo to wuko la rin e mejeji da o ti lu stepa mi o mo ti lu stepa mi o mo ti lu stepa mi o lu se no ke mo ko to ma se fun mi go back to your room get out okay Ejo se mo le rin ni ola se. Mo ti gba 12 hour ki ko wa. Ibe nu. Ma ba ibe. Eja o wa o e afi bi ani pe ko seja lodo mo iyawo da no saro igi kokojo e waye e wa waye oni ro bi nu ja o ra dan o lo ba mu fo be sebo o lagbara o sebo eh lo mo ke ah but won kun mi se wa daju bayi ah lo mo ke se ko se pe iwa ti oko e eni ja kan ti tele ni ti mo gbe ojo ati so ni mo ti wa daju to beyen ti o de sumo e ti o de mo bi akoko isese pataki si fun e to mo te wa ti o sodun kini keji keta ikerin ikarun ke o ti o ba nse pe bo se wo lowo mi ni emi gohun ti e ti mura mo jade mo la appointment ipe e bayi ni to wole mo ni mo lati wa yoju si e ni eh en madam aba temi lo leta mele o ga o Olorun sa gba koso sa o da lo ipo Olorun gba koso mo nkan ti mo kan ma advice ni pe si ma tumbo ni suru iwo sa ma se gbo bo se nse iwo ma foju e mora ma se gbogbo ohun to ye ko se gege bi iyawo rere o ga awon okunrin mi try o appointment mo ni ni o mo se ma pada sile lo mura ma pe e sa je ki ma lo ma pe e o ti Mr. Ben pa ma lo se te ba ni ke fi mi le lo bayi bi en pe fi mi sinu ibanuje ayeraye ni Ebunule ti mo gbe o ma da tilekun mo re ni emi ni kon soso emi ara Olorun ma je fi bo ironu sera mi le se si bule te ba ni ki ma lo nse e da ju mi ni ye Thank you.
Bo se je